ọjọ́ kan pẹ̀lú ẹ̀yin ọmọ. Ẹ̀yin náà sì dàgbà sí. Àárò tiyín náà sọ mí gbà. Irú ọlúdé wo yín ò bá ń pọlúdé tá a lọ ẹ̀? Ẹ káre láyé, àwọn òbí yín kọ́. Dáadáa wọ́n wà. Ó tọ́jọ́ mẹ́ta ẹ̀yin ọmọ, ó yẹ fún mi lórí ìdárayá Yorùbá kan. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa, ẹ̀rín kan ṣiṣẹ́, kó máa jálẹ̀, ìwé kíkọ́, láìsí ọjọ́, ọ̀la àjàdá, kọ ìpẹ́ o. Ẹ ṣeun ẹ̀yin ọmọ orí yín ó kànkè. Ó tọ́jọ́ mẹ́ta ó jù bẹ́ẹ̀ lọ ẹ̀yin ará ilé ń kọ́ iṣẹ́ ń kọ́ ṣọwọ́ yá lápapọ̀ bó o ní gbogbo nǹkan. Ẹ káàbọ̀ padà sórí ètò Kọ́ Ọmọ Rẹ àti kékeré tí bá wọn lọ. Agbanaki náà sì lólùkọ́ Yakub Kamil Atadamu làwọn ọmọ mi rí pé wọ́n ti dàgbà díẹ̀ sí i. Ẹ já mọ́ ẹgbẹ́ tó bọ̀ ẹ wá nǹkan fìdílé ẹ̀pọ̀ ọmọdé ilé yín. Ẹ̀yin ọmọ ṣó ti yá. Ó ti yá olùkọ́. Òwe Yorùbá kan ni mo fẹ́ túmọ̀ fún yín lónìí. Ṣé ẹ ti ṣetán? A ti ṣetán. Ó yẹ wí tẹ̀lé mi. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. Ọmọdé ò tó pẹpẹ. Tàgbàlagbà ọwọ́ kèǹgbè. Tàgbàlagbà ọwọ́ kẹ̀mbẹ̀. Ẹ káre. Kí ni ìtumọ̀ rẹ̀ olùkọ́? Yóò dáa fún ọ bó ṣe béèrè ohun. Pẹpẹ ga fún ọwọ́ ọmọdé láti lè náwó mú nǹkan lórí rẹ̀. Ó nílò ìrànlọ́wọ́ àgbàlagbà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ sì ní ihò ẹnu kèrèǹgbè kéré jọjọ fún ọwọ́ àgbàlagbà àti wọ̀. Àgbàlagbà nílò ìrànlọ́wọ́ ọmọdé. Lákòótán kọ́ àtàgbàlagbà àtọmọdé lájọ nílò ìrànlọ́wọ́ ara wa. Ṣó yé yín yéké? Ó yé wa yéké olùkọ́. Táwa lọmọdé ta làgbàlagbà o. Ẹ̀yin ọmọdé ẹ̀yin labalábá. Ẹ̀yin labalábá ẹ̀yin ọmọdé. Ẹ jẹ̀bi ẹ̀yin lẹ bàjágbà kémi ojú ọmọdé. Ẹ káre láyé pàtẹ́wọ́ fúnra yín ẹ̀yin ọmọ. Tọ́ níwọ̀n bàtà ti parí ẹ̀kọ́ wa tòní àríjù báyìí lọ fún tọ́sẹ̀ yìí. Ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Èdùà Elédùà ọ̀ní pàtórí wa kò sì ní dènà mọ́. Ṣùgbọ́n ká tó lọ gẹ́gẹ́ bí ọjọ́ gbogbo alùlù akọrin àjò ẹ̀yin ọmọọṣẹ́ ti gbáradì fúnjó. Àgbáradì fúnjó. Àlùbàtà kékeré kan tó kó sínú omi. Mo sọ fún látàárọ̀ títí dọjọ́ alẹ́. Lílé sókè, ojú rẹ̀ wálẹ̀, ìsapá ọ̀tún.